ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Akíwa kú àkókò yìí a sì gbàdúrà pé lórúkọ Jésù Kristi a rí àánú Ọlọ́run alààyè gbà. Ètò wa ètò yín tá a pè ní oore ọ̀fẹ́ fún ọjọ́ tòní. Ọlọ́run tún ti wà ní ìkàlẹ̀ láti tún bá wa pàdé nínú ọ̀rọ̀ rẹ̀ tí a pè ní àkókò oore ọ̀fẹ́ fún tòní. Orí ọ̀rọ̀ tá ó sì máa gbé yẹ̀wò lónìí la pè ní igbe torí OjuRere gbà. Igbe torí OjuRere gbà. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Olúwatóyìn Omídìran láti inú ìjọ Emmanuel àpáta odò ọ̀nà nílùú Ìbàdàn. Bí mo ṣe sọ síwájú wípé orí ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò òun ni igbe torí OjuRere gbà. A ó sì máa kẹ́kọ̀ọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé Ẹ́kísódù orí ìkejì ẹsẹ̀ 23 sí 25. A ó tún ré kọjá lọ sí orí ìkẹta ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹwàá. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé a gbé yín ga fún àkókò yìí. A gbàdúrà wípé bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín pé kí ẹ̀yin Ọlọ́run alààyè pé kí ẹ bá ọkàn wa pàdé, kí ẹ fi oore ọ̀fẹ́ fún wa gẹ́gẹ́ bí a ṣe mọ ètò yìí wípé ètò oore ọ̀fẹ́ fún ojúmọ́, oore ọ̀fẹ́ tí ìrìn àjò ẹ̀mí wa àti ìrìn àjò ìgbé ayé wa tó nílò lórúkọ Jésù Olúwa jọ̀ọ́ fi fún wa. Ọ̀rọ̀ yín jẹ́ kó ní ipa nínú ayé wa, fún wa ní ọkàn èyí tó yè tá ó fi gba ọ̀rọ̀ yín sí, tá ó sì fi jẹ́ olùṣe ọ̀rọ̀ yín ní ìparí ohun gbogbo ká lè yìn ọ́ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, orí ọ̀rọ̀ wa ni mo pè ní igbe torí OjuRere gbà. Mo sọ síwájú wípé à ń kẹ́kọ̀ọ́ láti inú ìwé Ẹ́kísódù orí ìkejì ẹsẹ̀ 23 sí 25. A ó ré kọjá lọ sí orí ìkẹta ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹwàá. Ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run. Mò ń kà láti orí ìkejì ìwé Ẹ́kísódù orí ìkejì láti ẹsẹ̀ 23 sí 25 tó kà báyìí wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ọba Íjíbítì kú, àwọn ọmọ Ísírẹ́lì sì ké ìrora ní oko ẹrú tí wọ́n wà. Wọ́n kígbe fún ìrànlọ́wọ́. Igbe tí wọ́n ké ní oko ẹrú sì gòkè tọ̀ Olúwa lọ. Ọlọ́run gbọ́ ìkérora wọn, ó sì rántí májẹ̀mú tí ó ti bá Ábúráhámù àti Ísákì àti Jákọ́bù dá. Ọlọ́run bojú wo àwọn ènìyàn Ísírẹ́lì, ó sì rí irú ipò tí wọ́n wà. Mò ń ré kọjá lọ sí orí ìkẹta láti ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹwàá. Lẹ́yìn náà Olúwa dáhùn pé mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí wọ́n wà ní Íjíbítì, mo sì ti gbọ́ igbe wọn nítorí ìnilára tí wọ́n ń kó wọn ṣiṣẹ́. Mo ti rí irú ìyà tí wọ́n ń jẹ, bó sì ti sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ará Íjíbítì àti láti kó wọn jáde kúrò ní ilẹ̀ náà lọ sí ilẹ̀ kan tí ó dára, tí ó tẹ́jú, tí ó sì lẹ́tù lójú, tí ó kún fún wàrà àti fún oyin, àní ilẹ̀ ará Kénáánì, àti ti àwọn ará Hítì, àti ti àwọn ará Pẹ́rísì, àti ti àwọn ará Ífì, àti ti àwọn ará Jẹ́búsì. Orí ẹsẹ̀ ìkẹsàn-án. Igbe àwọn ènìyàn Ísírẹ́lì sì gòkè tọ̀ mí wá, mo sì rí bí àwọn ará Íjíbítì ti ń ní wọn lára. Ẹsẹ̀ ìkẹwàá tí a ó ti dánu dúró. Wò ó, mo rán sí Fáráò kí o lè kó àwọn ènìyàn mi, àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Ẹsẹ̀ àkòrí ọ̀rọ̀, ẹsẹ̀ ìtẹnumọ́ ó wà ní ẹsẹ̀ ìkẹsàn-án tí ó kà báyìí wípé igbe àwọn ọmọ Ísírẹ́lì ti gòkè tọ̀ mí wá, mo sì ti rí bí àwọn ará Íjíbítì ṣe ní wọn lára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú wípé orí ọ̀rọ̀ wa tá ń gbé yẹ̀wò náà ni igbe torí OjuRere gbà. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run, àwọn tí Ọlọ́run yàn fẹ́ nípasẹ̀ baba ńlá wọn tí a pè ní Ábúráhámù, Ísákì àti Jákọ́bù. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run, àwọn ẹni tí Ọlọ́run yàn fẹ́ nípasẹ̀ baba wọn Ábúráhámù tó sì bá wọn dá májẹ̀mú. Ṣùgbọ́n ohun kan ló ṣẹlẹ̀, ìyàn tó mú káàkiri gbogbo àgbáńlá ayé ní ilẹ̀ ní ìgbà náà
pàápàá jùlọ ní ilẹ̀ Kénáánì níbi tí àwọn ọmọ Ísírẹ́lì wà. Òun ló fà á tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fi di èrò ara tí wọ́n fi di ẹni tó ń gbé ní ilẹ̀ Íjíbítì. Síwájú àkókò yìí, ọ̀kan lára àwọn ọmọ Ísírẹ́lì tá a pè ní Jósẹ́fù, ó ti lọ síwájú wọn. Dó ata sí oko ẹrú ni, ṣùgbọ́n mo wò ó pé Ọlọ́run rán síwájú láti fún àkókò yìí láti pèsè sílẹ̀ fún àwọn ènìyàn rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìyàn èyí tó mú ní ilẹ̀ Kénáánì, òun ló fà á tí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n fi dé ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n ní ìgbà tí wọ́n dé ilẹ̀ Íjíbítì, wọ́n rí àánú gbà. Arákùnrin wọn tá a pè ní Jósẹ́fù, ó pèsè fún gbogbo àìní wọn. Ṣùgbọ́n ó tó àkókò kan, Jósẹ́fù kú, àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú wọ́n sì kú. Ọba tó mọ Jósẹ́fù tí a pè ní ọba Fáráò, òun náà kú pẹ̀lú. Ní àkókò ìgbà yìí, ọba tuntun mìíràn jẹ tí a pè ní ọba Fáráò. Ọba tuntun mìíràn tó jẹ kò mọ Jósẹ́fù mọ́. Bíbélì fi lélẹ̀ nínú ìwé Ẹ́kísódù orí ìkíní tá a kà yìí, ẹsẹ̀ 5 sí 7. Bíbélì fi hàn wá wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń dàgbà, wọ́n ń pọ̀ sí, wọ́n sì ń di alágbára sí. Èyí ló fà á tí ọba Fáráò titun, èyí tó jẹ tí ò mọ Jósẹ́fù, tó fi rò ó wípé bí a bá ń wo àwọn ènìyàn wọ̀nyí lọ tí wọ́n ń dàgbà báyìí, tí wọ́n sì ń pọ̀, tí wọ́n sì ń lágbára sí, ó ṣeéṣe kí wọ́n parapọ̀ mọ́ àwọn ọ̀tá ní ìgbà tí àwọn ọ̀tá bá wá láti bá wa jagun. Èyí ló mú tí ọba Fáráò yìí tó fi kó wọn sí abẹ́ ìgbèkùn akóniṣiṣẹ́. Ó fi wọ́n sí abẹ́ akóniṣiṣẹ́ èyí tó ń kó ayé wọn ṣiṣẹ́. Wọ́n di ẹrù wúwo lé wọn lórí, wọ́n á sì máa lò wọ́n ní ìlò bàrà. Ṣùgbọ́n ní ìgbà tí ó tó àkókò, ní ibi tí a kà ní ìwé Ẹ́kísódù orí 2, àwọn ọmọ Ísírẹ́lì, Bíbélì sọ wípé wọ́n kígbe fún ìrànlọ́wọ́. Wọ́n kígbe fún ìrànlọ́wọ́ nítorí pé wọ́n kọ̀ láti gbà kámú ní ipò èyí tí wọ́n wà. Wọ́n rí àwọn ìrora àti ìnira èyí tí ọba Fáráò tó jẹ gàba lé wọn lórí. Wọ́n kígbe fún ìrànlọ́wọ́. Bíbélì tẹ̀síwájú, ó ní Ọlọ́run sì gbọ́ igbe wọn. Ní ẹsẹ̀ 7 orí 3, ìwé Ẹ́kísódù orí 3 ẹsẹ̀ 7, Bíbélì dáhùn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé lẹ́yìn náà Ọlọ́run dáhùn pé mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí wọ́n wà ní Íjíbítì, mo sì ti gbọ́ igbe wọn nítorí aninilára wọn tí ó ń kó wọn ṣiṣẹ́, mo sì ti rú irú ìyà èyí tí wọ́n jẹ. Ohun tí mò ń sọ ní òwúrọ̀ yìí náà ni wípé àwọn igbe wo ló lè rí ojú rere gbà? Tàbí kí n tiẹ̀ kọ́kọ́ sọ wípé kí là ń pè ní ojú rere? Ojú rere jẹ́ ìkáàánú Ọlọ́run. Ojú rere jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú rere jẹ́ àánú Ọlọ́run, èyí tó fi ń yé wa wípé ẹni tó bá rí ojú rere Ọlọ́run gbà, ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, ó sì rí àánú Ọlọ́run gbà pẹ̀lú. Ní bí báyìí, a rí ìgbésẹ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì gbé. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọ̀ láti gbà kámú ipò tí wọ́n wà. Lóòótọ́, a ti kó wọn sí ọwọ́ akóniṣiṣẹ́, wọ́n sì ń ṣe iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n wọ́n wò wípé baba ńlá àwọn tí a pè ní Ábúráhámù, Ísákì àti Jákọ́bù, Ọlọ́run ní májẹ̀mú pẹ̀lú wọn. Ọlọ́run ò sì fún wọn, Ọlọ́run ò sì bá wọn ṣe ìlérí wípé wọ́n wà ní abẹ́ akóniṣiṣẹ́. Ìdí nìyí tí wọ́n fi kérora, ìdí nìyí tí wọ́n fi béèrè fún ìrànlọ́wọ́. Àwọn ọmọ Ísírẹ́lì béèrè fún ìrànlọ́wọ́, Ọlọ́run sì gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wọn. Ohun tí mò ń sọ náà ni wípé bóyá ìwọ náà wà ní abẹ́ ìkóniṣiṣẹ́, ó lè jẹ́ ìkóniṣiṣẹ́ ọ̀gá ni tàbí ìkóniṣiṣẹ́ ogun ni. Ó lè jẹ́ ìkóniṣiṣẹ́ àwọn tó lágbára lórí rẹ̀. O nílò láti kígbe fún ìrànlọ́wọ́. O nílò láti gbà kámú ipò tó wà. Gẹ́gẹ́ bí a ti rí ìgbésẹ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì gbé ní bí báyìí, wọ́n kígbe fún ìrànlọ́wọ́. Èyí túmọ̀ wípé wọn ò gbà kámú ipò tí wọ́n wà. Èyí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tó o nílò láti gbé. Bí o bá wà nínú ìpọ́njú, tó o wà nínú ipò èyí tí inú rẹ ò dùn sí, èyí tí Ọlọ́run alààyè tí ò sì pinnu fún ẹ, ṣùgbọ́n nítorí pé ẹ̀ṣẹ̀ lè mú kó o wà ní abẹ́ akóniṣiṣẹ́, bóyá nítorí ẹ̀ṣẹ̀ rẹ tàbí Ọlọ́run kan tí ẹ ń fi àkókò yẹn ó fi ń dán wò ni. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ lẹ́ni wípé bí o bá lè kígbe fún ìrànlọ́wọ́, Ọlọ́run ṣetán láti gbà á. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Láì oko àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú gbogbo. Ètò?
sáré wá sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Sí aago 6 àbọ̀. Sígbà wo? Sí aago 6 àbọ̀. Àràárọ̀. Bí ilé iṣẹ́ ìmáwó báwọn ọ̀rọ̀. Ní orí ìkẹta èyí tí a kà yìí, Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run bojú wolẹ̀, ó sì wo igbe wọn, ó gbọ́ igbe wọn. Èyí fi túmọ̀ sí wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń kígbe fún ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà, wọn ò sinmi. Ẹ̀kọ́ tí mo fẹ́ kó àríkọ́ níbí báyìí náà ni wípé bí ìwọ ní ò bá rẹ̀wẹ̀sì nínú kíkígbe rẹ, bí ìwọ ní ò bá rẹ̀wẹ̀sì nínú àdúrà tó sì ń wá ojú Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gbọ́ igbe rẹ. A wò nínú ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀. A rí arábìnrin kan tí a pè ní Hánà nínú ìwé Sámúẹ́lì kínní, orí ìkíní, ẹsẹ̀ ìkẹsàn-án sí ẹsẹ̀ ìkẹtàlá. Arábìnrin Hánà yìí a máa lọ sí Ṣílò ní ọdọọdún. Arákùnrin tí a pè ní ọkọ rẹ̀ àti Hánà wọ́n a máa lọ sí Ṣílò láti rúbọ fún Ọlọ́run, láti sìn fún Ọlọ́run. Arábìnrin yìí ó jẹ́ obìnrin tó kún fún ìròbìnújẹ́ ọkàn nítorí wípé àgàn ni, kò rí ọmọ bí. Arábìnrin tó jẹ́ ìyàwó ẹ̀yìn rẹ̀ tá a pè ní Pẹ̀línà, àti ẹ̀ máa fi ṣe yẹ̀yẹ́, àti ẹ̀ máa ṣe ìkónira sí, àti ẹ̀ máa pẹ̀gàn rẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ní ọdún kan, arábìnrin tá a pè ní Hánà yìí ó lọ sí iwájú Olúwa, ó tú gbogbo ẹ̀bẹ̀ rẹ̀ sí iwájú Ọlọ́run. Ọkùnrin tá a pè ìránṣẹ́ Ọlọ́run tí a pè ní Élì, ìránṣẹ́ Ọlọ́run tí a pè ní Élì yìí, ó tiẹ̀ sọ fún wípé ó ti mu ọtí wáìnì yó. Ṣùgbọ́n Hánà ó sọ fún wípé ẹ̀bẹ̀ òun lòun tú sí iwájú Ọlọ́run. Ohun tí mo fẹ́ fàyọ náà níbẹ̀ náà wípé arábìnrin Hánà yìí kò gbá kámú ipò tí ó wà. Ó kígbe fún Ọlọ́run, ó kígbe fún ìrànlọ́wọ́, Ọlọ́run sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀. Ohun mìíràn tí màá tún wò náà ni pé àwọn wo ni igbe wọn lè rí ojú rere Ọlọ́run gbà? Àwọn tí ò gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Bíbélì sọ ó ní ẹ jẹ́ pípé bí bàbá yín tí ń bẹ ní ọ̀run bí ó ti jẹ́ pípé. Àwọn tí ò gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tí ayé wọn tí ó wu Ọlọ́run, ní ìgbà tí wọ́n bá ké, Ọlọ́run á máa gbọ́ igbe wọn. Àwọn mìíràn náà ni àwọn tó gbàgbọ́ nínú agbára Ọlọ́run. Àwọn tó gbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe ohun tí àwọn ń béèrè ní ọwọ́ rẹ̀. Wípé Ọlọ́run lè yí ipò àwọn padà. Àwọn náà ni àwọn tí Ọlọ́run tó lè fi ojú rere wò. Àwọn mìíràn tún ni àwọn tí ò rẹ̀wẹ̀sì. Lóòótọ́ o ti ń gba àdúrà ọjọ́ ti pẹ́. Lóòótọ́ ayé ti ń gàn án láti ọjọ́ tó ti pẹ́ wípé o ò ní ọmọ, o ò ní ọkọ, o ò ní iṣẹ́ rere. Ayé ti ń gàn án, ṣùgbọ́n bí o bá lè ké tó o sì rẹ̀wẹ̀sì nínú àdúrà, mo gbàgbọ́ wípé Ọlọ́run tó ṣe ti Hánà tó sì fìdí rẹ̀ múlẹ̀ níbi tí a ti ń kẹ́kọ̀ọ́ lónìí wípé ní kété tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kígbe pe Olúwa, Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ wọn. Ọlọ́run bojú wolẹ̀, ó sì wò wọ́n, ó rí àwọn ìnira àti okun ẹrú àti ohun gbogbo èyí tí jẹ́ gàba, èyí tí a kó ni ṣiṣẹ́ tó ń kó wọn ṣiṣẹ́. Mo gbàdúrà pé lórúkọ Jésù, bí o ṣe ń gba Ọlọ́run gbọ́ fún ìrìn àjò rẹ, pàápàá jùlọ ní ọjọ́ ti òní, tó sì ń wò ó wípé báwo ni wọ́n ti ṣe sí tàbí ọ̀nà wo ni wọ́n gbé gbà, lórúkọ Jésù, ayé rẹ yóò rí ojú rere Ọlọ́run gbà. Ẹ̀bẹ̀ rẹ níwájú Ọlọ́run yóò sì rí ojú rere gbà. Má gbàgbé ohun tí mo sọ náà ni wípé àwọn tí igbe wọn tó lè rí ojú rere Ọlọ́run gbà, àwọn ni ẹni tí ò gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Àwọn tó gbàgbọ́ nínú agbára Ọlọ́run, àwọn tó gbàgbọ́ nínú orúkọ rẹ̀, àwọn tí ò rẹ̀wẹ̀sì ní ipò àdúrà. Mo gbàdúrà wípé lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká gba àdúrà. Olúwa, ògo ni fún orúkọ rẹ, fún ọ̀rọ̀ rẹ èyí tó ti rán jáde. Olúwa, mo sọ jáde gẹ́gẹ́ bí ikọ̀ rẹ. Àwọn ayé gbogbo èyí tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ, ayé gbogbo tó wà nínú ipò ẹrú, tó wà nínú ipò ìnira, bí wọ́n ṣe ń gba àdúrà tí wọ́n sì ń gba ẹ̀yìn Ọlọ́run alààyè gbọ́, mo gbàdúrà yìí pé kí ẹ̀yin Ọlọ́run alààyè kí ẹ fi ojú rere àti àánú kí ẹ fi dáhùn àdúrà wọn, kí ẹ sì gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.